aku dede asiko yi e si tun ka bo sori eto yi eto akojopo kokoro ifun ti opin ose onigoyin yi oyi pada oluwa seyi jolade tinubu olowo ninu isowo ogun oloro o kon gbe pe lawon ti won lowo ninu re ni keyamu lo so be lori awuyewuye to n lo lori oludije dupo are labi asia apc asiwaju bola tinubu minister kekere lori eto ise ati igbani sise festus keyamu ni moko o lapejuwe asiwaju olowo ninu owo ogun oloro oni o kan gbe lagbegbe ti won tin sowo ogun oloro ni ni nkan bi 30 odun seyin nigba to wa lorilede america keyamu soro yi leyin ojo die ti wejo li lowo ati jijebi ninu isowo ogun oloro ati gbigba owo lona ti o bo fi mu lodun 1993 ti ile ejo agbegbe chicago fi kan tinubu nigba to soro lori ewa mohunmawo mo channels keyamu ni awon aladugbo tinubu lo nsowo ogun oloro sugbon nigba tinubu fe si akanti nigba to nsoro lori ewa mohunmawo mo channels keyamu ni awon aladugbo tinubu lo nsowo ogun oloro sugbon nigba ti tinubu fe si akanti adresi awon ti won sowo ogun oloro na lolo o ni eyi lo fa ti won fi ko orukọ asiwaju mo awon ti won se iwadi mu nipinle ogun awon janduku sun ile ise ajo INEC ile ise ajo elesho idibo to wa ni yana labe okuta nipinle ogun lawon afurasi janduku dana sun gege bi royin ta gbo awon janduku mejo ni won be wonu ogba ile ise ohun ti won si ju awon bredi ti won ti re pelu epo pentiro si ile ise na ni nkan bi agogo kan wu nigba to fi di isele na mule commissioner ajo na nipinle ogun ni yi ijalaye ni isele na je ohun iyalenu ati pe awon olopa ti bere ofi toto lori re lara awon bi ti ina na ti sose ni iyara iko nkan ipamo si ofisi alukoro iforukosile ati iyara ipejo awon oluwode yawo ilu osogbo lori awuyewuye riro ataoja loye awon olugbe ilu osogbo se wode latari oro teni kan o le fidi re mule pe ijoba ipinle osun seto lati ro ataoja ilu osogbo oba jimo olaoni pekun loye awon oluwode ohun pelu orisirisi akole lowo won tun si awon opopona pataki ni ipinle na sugba agbenuso fun gomina ipinle na ismail omipitan ni iroyin eleje ni pe ijoba fe ro kabiyesi na loye o sapejuwe oro na gege bi ero buburu ati iwa ika owo ba afurasi ole nipinle ogun won gba okada pada lowo re okete boru mo afurasi olosa timi leyin abayomi lowo nigba ti owo awon elesho abo agbegbe ipinle ogun so safe ti eka idiro ko ba ni owo ba afurasi ole nipinle ogun won gba okada pada lowo re okete boru mo afurasi olosa timi leyin abayomi lowo nigba ti owo awon elesho abo agbegbe ipinle ogun so safe ti eka idiroku ba ni ilase ni ijoba ibile epoki alojo aje lojo keji osu ta wa ninu re yi gege bi maruf yusuf agbenuso so safe se so oni se la afurasi na wonu ogba enikan to ruko re nje taiwo joseph to si ji okada re sugbon kete ti won fi sele ohun to awon leti ni awon le tawon si mu ni bayi won ti fa afurasi na ati okada to jigbele awon olopa ti eka olule ise idiro ko lowo fun iwadi to peye won se kolu si oko akoworin atiku eyan merinlelaadorin farapa ko di leyan merinlelaadorin ti won fara gbogbe ninu ikolu si oko akoworin oludije dupo are labi asia pdp alaji atiku abubakar agbenuso fun igbimo ipologo idibo atiku senator dino melaye fẹsun kan ẹgbẹ apc nipinle ebonu lọjọ ọjọ ru pe ikolu ohun oseyin won o ni opo oko ni won baje ninu ikolu ohun ati pe merinlelaadorin eyan lo sese ti won si wa ni ilewosan o fi kun pe won se ikolu ohun lati fi ba ipologo idibo ẹgbẹ awon je titi di asiko yi ẹgbẹ apc nipinle ebonu ko se atako si esun na a ko ni reju bayi lo fun ti ose yi ipade to di ose to nbo lẹ́ẹ̀kan sí olúwa ṣèyí jọlá dé oníwòyìn. Please subscribe to our YouTube channel.